wọ́n lọ nìyẹn nínú gbogbo àwọn ọ̀dà ìwọ tó ń ṣe tó pè wọ́n sí kílẹ̀ mọ́ ń ṣe náà wọ́n á ní wọ́n fẹ́ ṣe dé wọ́n fẹ́ ṣe premier èwo ní Saje ò dáhùn bẹ́ẹ̀ àfi tó bá sọ àwọn tí wọ́n kéré sí yín ẹ tó fẹ́ kí wọ́n ga ṣebí wọ́n níràwọ̀ tiẹ̀ tó ti gbé mú síbi tójú wà tó ń wo everybody lábẹ́ mú ẹ wo àwọn ìyá yìí bí tán dàgbà dé kí wọ́n tún lè kúnlẹ̀ ẹ wò yẹrẹ wọlé ẹ̀kan ẹ dákun ìràwọ̀ owó ló bá tẹ̀yìn mọ́ ẹ̀dàrẹ̀ lámúdẹ sọ̀rọ̀ díẹ̀ ìràwọ̀ owó ló bá ti yín mọ́ níjọ́ tí fíìmù níyì lẹ́tí ń bá bọ̀dì ní ẹ̀rẹ̀ kó dé ẹwà àwọn madam Saje yìí èyí ṣe jọ́ tí díìsì ilé ilẹ̀ gba Saje níjọ́ yẹn èyí ṣe jọ́ tí fídíò dé èyí ṣe jọ́ tí Facebook dé ìwọ́jọ́ tẹ ti ń jẹ bọ́ tọ́lọ́wọ̀ bá jẹ́ ìwà mẹ́tẹ̀ẹ̀ta tẹ́ nínú yẹn tí fi ń dá fún yín o dẹ̀ ní iye dá yóò dá kalẹ̀ ìwọ́n tó ṣe ámì fún Saje yẹn yóò dá fún ọ náà kalẹ̀ wọ́n ti gbogbo ẹ̀yìn bàbá wa lọ́kùnrin àtẹ̀yà wa lóbìnrin. Salamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Ẹ wá sẹ́yìn bá ìfarú. Ẹ wá sẹ́yìn bá ẹkú lẹ́yìn mi báyìí. Ẹ wá àwọn tó wọ́n fẹ́ ṣe wọn láyé. Náà, ṣé mo ti kí gídá àbí? Mo ti kí gídá. Ọ̀rẹ́ mi. Náà, ṣọ́rẹ́ yìí mo fẹ́ wí fún ẹ nírọ̀lẹ́ níwọ̀n bá ṣẹ́jú mẹ́ta. Òun ni wípé gbogbo tó bá lè nǹkan ọ̀fẹ́ máa ṣe láyé. Gbogbo tó bá lè nǹkan ọ̀fẹ́ máa ṣe láyé rẹ̀. Satisfy ẹ̀mí ẹ̀ ni o. Satisfy ẹ̀mí ẹ̀ o. Má wo pé o fẹ́ ṣe nǹkan nítorí èèyàn o. Má ṣe kankan nítorí èèyàn o. O ò lè tẹ́yàn lọ́rùn. O ò lè tẹ́yàn lọ́rùn. Ìyá wa kàyé. Ó ní gbogbo iṣẹ́ tó bá ń ṣe ṣáàtì tẹra mọ́. Ayé lè máa bú ẹ má ṣe gbọ́ tiwọn. Torí pé òṣùbù wá sọ tẹnu wá. Gbogbo iṣẹ́ tó bá ń ṣe ṣáàtì tẹra mọ́. Mú dáadáa fà, wí dáadáa. Gbogbo iṣẹ́ tó bá ń ṣe ṣáàtì tẹra mọ́. Ayé lè máa bú ẹ má ṣe gbọ́ tiwọn. Òṣùbù wá sọ tẹnu wá. Ó kọ́mọ̀ láàrin comedian, film artist, actress, ẹ máa ń fẹ́ satisfy àwọn èèyàn. Ẹ máa wá ń ṣe ara yín. Kọ́ máa bomi ló sún ẹlòmíì ìdèrò olúkò. Ká máa bomi ó sún ẹlòmíì ìdèrò olúkòtò wọ́n sì gbèdè. Advice mi sí ẹni wípé tọ́wọ́ bá ṣe kò sí tó lè ṣe láyé táyé ò ní wọ̀. Kò sí tó fẹ́ ṣe láyé táyé ò ní kọ́lẹ̀. Ayé ìbúra wa. Kí ló fi? Dọ́jú sí Instagram, Facebook gan. Àwọn èèyàn ń jí lẹ́yìn àṣùbà àwọn lọ ń búra wọn. Ẹnu lọ léwé. Àwa gbé tó sọ pé ìjọ tẹ́lómi ra jíjá náírà ní ìsìn yóò mọ̀ dá ṣe èrè inú pálọ̀ ẹ̀ lóhùn nìkan. Tí ó mọ̀ púpọ̀ ayé ti dáyé èmú. Ẹ má sọ igi ẹ fẹ́ satisfy ẹ̀ ṣẹra yín o. Níjọ́ tó bá ṣe Ọlọ́run wà bẹ́ lọ́run, níjọ́ tó bá ṣe èèyàn wà bẹ́yàn, níjọ́ tó bá ṣe rẹ̀ kò sẹ́ni tó máa lò. Nígbà mo kí í púpọ̀. Olórí rẹ̀. Kódà ìgò fúrì níbi ọmọ Ádámọ̀ sórí àwọn kan wà ní ọ̀sìn ìran àwọn atánlò ayé pọ̀. Depression dẹ̀ rí. Tẹ́bárẹ́ ni tó sí live ní after 5 ní ìdájí. Ó ní kí gbogbo ẹ̀jẹ̀ pàdé. Kò sówó lọ́wọ́ ẹ̀. Tó bá rìn láìfẹ̀ ṣáàrà díẹ̀ mọ́
bọ̀dá kò lè tó yẹ ẹ kó ńlá ẹ pè mí màá fún yín lówó wàá rí fẹlẹ́sẹ̀ nǹkan náà yóò boyin depression kálukú náà dẹ̀ ká ìṣùkúrú sí àdígẹ́lẹ̀ pé ní Nàìjíríà ṣe ẹni dáadáa ń fowó ojú fẹ́fẹ́ wèrè ni kò lè síwìn òní ní fọ́lọ́ kò lè síwìn kó rọjú fún ẹjọ́ ẹ ti gbàgbé wípé bó ya wèrè jù bẹ́ẹ̀ lọ kódà kó lọ ságbo àwọn wèrè ní àrò kó lọ ya fídíò pẹ̀lú wọn bọ́lọ̀ kò bá ní bùn ọ nírawọ̀ kò ní bùn ọ. àwọn yahoo tó jẹ́ ìgbẹ́ ni bọ́lọ̀ bá ní wà cash out wà cash out. ó kàn káṣí ni. àwọn bá ní ní cash out bó jẹ́ ìgbẹ́ jù bẹ́ẹ̀ lọ ó wulẹ̀ ní sálá. Nàbí ilé mọ́tò àárẹ̀. Ní ẹ̀jẹ̀. Gbogbo ìbójú bí sáìtì ní ìgbòkè. Nana àwòṣe náà ṣe sáré mọ́. Aisha radiyallahu ta'ala anha. Ìyàwó Ànábì Muhammad. Ànábì request fún ọ̀dọ̀ Ọlọ́run. Ó fẹ́ Khadija ju Ànábì lọ ní 25 years. Ó dẹ̀ ti bí ọmọ méjì tẹ́lẹ̀. Ànábì wò pé Ọlọ́run wáyé tó ṣe máa fún mi ní Adélépọ̀. Ṣé kó fún mi lọ ṣára náà? Ẹni tó ti bímọ méjì ó tún lọ 25 years. Ànábì wà ní 25 láti wà ní Ànábì ní Ọlọ́run fún mi ní ṣáṣá ọ̀ṣàrà. Abubakar ni bàbá tó bí Aisha. Abubakar wá gbé jáká fún Aisha ọmọ rẹ̀ lọ́ba ń gbé fún Oṣẹ́lá Muhammad. Aisha kalẹ̀ sọ́dọ̀ Ànábì báyìí ìbílẹ̀ ìgbà lè lókùn ìbílẹ̀ ìlú Ọlọ́run ní kí n sọ fún yín sà pé ṣáṣá tẹ́ bí ọlọ́ ọwọ́ rẹ̀ ṣáṣá Ànábì wá wo ṣáṣá òyọlẹ́yìn owó ṣáṣá àyà pẹlẹbẹ àwọn alọ́dí ìlú yẹ ọmọ ilé ìkéré náà.